lórí ọ̀rọ̀ awuyewuye tó ń lọ ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ kan ò yé mi tẹ́lẹ̀, ó ẹ̀sẹ̀ yé mi ni. Wọ́n pè mí láti Ọ̀yọ́ láàárọ̀ yìí. Wọ́n ní àwọn ọba Aláàfin Ọọ̀ni of Ifẹ̀ jà torí ti pò. Wọ́n ní nǹkan tó ń bá Aláàfin Ọọ̀ni of Ọ̀yọ́ jà fún òun ni that word Yorùbá. Kí ni kan wá ta sí mi lọ́pọlọ bọ́n ṣe sọ yẹn? Yorùbá. That means wípé Ọ̀yọ́ ló ní nǹkan tó ń jẹ́ Yorùbá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ṣé ẹ gbà bẹ́ẹ̀? Ṣé gbogbo yín gbà bẹ́ẹ̀ wípé Ọ̀yọ́ ló ní nǹkan tó ń jẹ́ Yorùbá? Wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ lè fi èèyàn joyè lágbájá of Oòduà land, lágbájá of Ifẹ̀ land, lágbájá of another place land, but Ọọ̀ni of Ifẹ̀ ò ní agbára láti fi èèyàn kan jẹ oyè lágbájá of Yorùbá land. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé wa bọ̀ díẹ̀díẹ̀ ni o. Definitely tá bá gba Yorùbá nation, Ọ̀yọ́ ló ní. Bó ṣe yé mi ni mo ṣe sọ yìí o. A jẹ́ pé látẹ̀ní lọ Yorùbá pọ̀ o. And that Yorùbá yẹn mo fẹ́ béèrè question kan láàárín yẹn, the word Yorùbá yẹn. Ṣé èdè tí a ń sọ ló sọ wá di Yorùbá ni? Àbí torí wípé a jọ ń gbé pọ̀ ló sọ wá di Yorùbá? Ṣé èdè Ọ̀yọ́ nìkan ló ń jẹ́ Yorùbá ni? Àbí èdè Ifẹ̀ náà Yorùbá? Àbí èdè Oǹdó náà Yorùbá? Àbí èdè Ìjẹ̀bú náà Yorùbá? Tó bá wá jẹ́ wípé èdè Ọ̀yọ́ nìkan ló ń jẹ́ Yorùbá, àwọn àgbà wa sọ wípé oko kì í jẹ́ ti bá tọ́mọ́ kó má làálàá. Àfìgbà tí ìpè bá padà mọ́ wa pín, ìpè padà mọ́ wa, torí Yorùbá máa pín yẹlẹyẹlẹ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Torí tó bá pẹ́ sí tẹ́ bá pe ọba Solomoni ní ọmọ Yorùbá, wọ́n máa bu ìpèlú ẹ. Èmi ò kì í sọmọ Yorùbá, ọmọ Ìjẹ̀bú lèmi. Wọ́n tó bá béèrè lọ́wọ́ mi pé ṣé Ìjẹ̀bú Yorùbá? Rárá, Ìjẹ̀bú ni mí. Tó bá béèrè lọ́wọ́ ẹ wípé ṣé ọmọ Yorùbá ni wá? Rárá, ọmọ Oǹdó lèmi. Oǹdó, Ìkálẹ̀ Oǹdó, kì í ṣe Yorùbá Oǹdó. Ọ̀yọ́ ló ní Yorùbá. So now, nígbà tí gbogbo wa bá wá jókòó nísìnyí tá bá wá claim Oǹdó, á sọ pé wọn kì í sọmọ Yorùbá. Wọ́n wá sọ wípé àwọn jẹ́ Ìkálẹ̀ Oǹdó, Èkìtì Oǹdó. Ìjẹ̀bú náà sọ wípé àwọn kì í ṣe ọmọ Yorùbá, àwọn jẹ́ Ìjẹ̀bú Alárẹ̀. Ṣé Ìjẹ̀bú Yorùbá? Wọ́n ní rárá, àwọn kì í ṣe Yorùbá. Kí ni ẹ̀sẹ̀ ń yé mi bọ̀ díẹ̀díẹ̀ ni o. Ẹ̀yin ènìyàn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, torí irú èmi sì ni òkè sọmọ Odùduwà. Ẹ rí ìtàn, ẹ rí oríṣiríṣi. Irúfẹ́ èmi sì ni òkè sọmọ Odùduwà, ọmọ Ọbàtálá lèmi. Ṣẹ́tìrí bá ti pín yẹlẹyẹlẹ. Ṣẹ́tìrí pé ìpè tí mo wà kìí ṣe kékeré. So now, question mi fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni wípé ṣé gbogbo yín lẹ gbà wípé Ọ̀yọ́ ló ní Yorùbá? Tí gbogbo yín bá ti gbà wípé Ọ̀yọ́ ló ní Yorùbá, látòní lọ kólúkálùkù fọwọ́ di ilé ẹ̀ mú. Kí Ọ̀yọ́ kó fọwọ́ di Ọ̀yọ́ mú, kó fọwọ́ di Yorùbá mú. Kí Ifẹ̀ kó fọwọ́ di Ifẹ̀ mú. Kí Oǹdó kó fọwọ́ di Oǹdó mú. Kí Ẹ̀gbá kó fọwọ́ di Ẹ̀gbá mú. Kí Ìjẹ̀bú kó fọwọ́ di Ìjẹ̀bú mú. Nǹkan tó máa bá gbẹ̀yìn ẹ̀ nìyẹn o. Torí nígbà tí ẹ bá sọ wípé Ọọ̀ni of Ifẹ̀ kò lè yan ọba ló fọ Yorùbá land, àfi Ọọ̀ni Aláàfin Ọ̀yọ́ nìkan ló lè yan ipò lórí tó máa jọmọ́ Yorùbá name yẹn. Definitely àwa tó kàn àfi sọmọ Yorùbá. Definitely Ọọ̀ni of Ifẹ̀ ò jọba lórí ilẹ̀ Yorùbá. Aláàfin ló jọba lórí ilẹ̀ Yorùbá. Torí ẹni tí ò bá mọ ìdí ọ̀rọ̀ ló máa ń jà. So kọ́kọ́rọ́ tí àwọn ará Ọ̀yọ́ ń jà lé nísìn òun ni wípé that word Yorùbá tí ẹ ń lò yẹn kì í ṣe ti Ilé Ifẹ̀, kì í ṣe ti Oǹdó, kì í ṣe ti Ìjẹ̀bú, àwọn ló ní.
ṣé gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ṣé ẹ gbà bẹ́ẹ̀ wípé Ọ̀yọ́ ló ní Yorùbá? Tí ẹ bá ti gbà bẹ́ẹ̀ kórúkọ àwọn kó padà sílé bàbá ẹ má bá wọn jàdùnkù wọn mọ́, àwọn ni kó má joyè wọn. Ẹ má jẹ́ kí ìtàn tó nǹkan kó dà lóru. Tẹ bá rí wípé Yorùbá yẹn tó bá wùn yín kẹ́yìn náà lọ wá orúkọ míì fún èdè ìlú titi yín. Yorùbá ti popular ẹ̀ sì wọ́n ti kó gbogbo apapọ̀. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí a ti lọ rá Yorùbá nation. Torí ká ní pé a ti lọ rá Yorùbá nation nísìnyí, ogun tàbá máa jà. Àbájọ táwọn oníṣẹ́ ta ti sọ fún mi nígbà yẹn pé tẹ bá ìgbà Yorùbá nation ẹ bá kọ́ para yín tán ná lórí ipò. Èmi lọ̀gá, ìwọ lọmọ iṣẹ́, èmi lọmọ ọ̀dọ̀. Tó bá dìgbà yẹn bá gbọ́ pé àwa la ní Yorùbá. Sẹ́rí wípé èpè tí mọ́ wa èsì kékeré, èpè tó mọ́ wa yìí, èpè pé ẹlẹ́yàmẹ̀yà ká máa pín yẹlẹyẹlẹ kò dẹ̀ sígbà tó ní ṣẹlẹ̀ torí wọ́n ti dálẹ̀. Nígbà tí Aláàfin Ọ̀yọ́ bá ti sọ wípé Ọọ̀ni of Ifẹ̀ ò lè fìyàn jẹ lórí ilẹ̀ Yorùbá land, definitely Ilé Ifẹ̀ ò kì í ṣe Yorùbá, definitely Ìjẹ̀bú ò kì í ṣe Yorùbá, definitely Oǹdó ò kì í ṣe Yorùbá. Kólúkálùkù ń claim ìlú ẹ̀ kẹ́ fi orúkọ sílẹ̀. But this is my question, ṣé gbogbo yín lẹ gbà wípé that word Yorùbá Ọ̀yọ́ ló ní? That is my question. Kí gbogbo yín kẹ́ fún wa lésì lórí comment section. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè tẹ́ wà nílẹ̀ Yorùbá, tẹ́ gbogbo yín jọjọ́ ọmọ Yorùbá pátápátá. Ṣé gbogbo yín lẹ gbà wípé that word Yorùbá Ọ̀yọ́ ló ní àbí ẹ ò gbà? That is my question.